plastic element bomb class there ó yẹ ti dàrú yes ìwọ nìkan kan ló mọ bó ṣe búyọ bísọ̀ gbà. ẹ dákun ẹ mọ forí sọlẹ̀ kún ọkọ̀ kí ló dé tẹ wá hó bí ẹ̀rọ ọlọ́gì tí kí ló dé kó sódà sẹ́nu tó ń kó tán fọṣọ lẹ́nu yín ẹ dákun bí dájì ẹlẹ́rìí tẹ wá ṣe mú bí èrò búlọ́ọ̀kù ẹni sùúrù yín tòrò bí kànga nu omi ní tí ò yé mi ní kẹ́ ẹ ṣàlàyé fún mi ẹni sùúrù tá a lẹ́yìn gangan ta ló mọ̀ yàrá yà yín rí ẹni èyí ìwé àyàm á ìwèrè wo ṣẹ́yìn lẹ pẹ́mùkẹ́ Abíọ́lá ni ṣẹ́yìn lẹ fábàṣà lóògùn jẹ ni ṣẹ́yìn lẹ ba Nàìjíríà jẹ ni iṣẹ́ ìgbàpò tí ìdìbò ni tẹ wá ṣe fìlà bí kóńgò èso ẹ wá lè mí sáwọn lílọ yín táwọn yín lọ bí àwọn ọmọ olùtọ ìpọ̀pọ̀ ìyá tẹ́ ìwúlò tẹ́ ṣàǹfààní tí ọ̀dà fúnlẹ̀ tí ọ̀yẹ́ yín tó bá dájọ́ wáyé wálé lọ́kẹ́ bàbá àbáyé sọ̀rọ̀ ọjọ́ àárọ̀ àbá rẹ̀ rọ̀sán àbá rẹ̀ alẹ́ rẹ̀ tún ti wá lẹ̀ àbẹ́ òkọ́ lẹ̀ ń wúra dàdà bí ẹ ti fọ́ kóró pọ̀ tẹ́tẹ́ lọ́nà tẹ́ ìwòsàn tẹ́ ìwúlò fúnra yín ẹ sọ bí tẹ́ ẹ ti mọ̀rọ̀ sọ tí mo ní lọ́bẹ̀ central mosque kí ló ní síwájú orí yín wá rí dàdà tó rí dàdà tó rí dàdà tó sì wọ́n rí gòrí rẹ̀ ti táǹgù ọ̀hún ló ní bàbá wọ́n rẹ̀ sí yọ smoke ráàpù sọmọ rẹ̀ gbé kóró pọ́ọ̀tì sẹ́nu ni wọ́n náà wò kọ́ tó wọ̀ ayé ti wó odò rẹ̀ tọ́ ọ bá bẹ̀rẹ̀ ọmú rẹ̀ ọmọ sẹ́mi gírí ọmọ sẹ́ láti ti bùrà súnkàn yọmọ tí ọmọ sẹ́mi ràdàrà omi ròfò omi yomi ìbànújẹ́ eyín rẹ̀ ló kún pólí bàgẹ́ yín kẹ́rin rẹ̀ wọ́wọ́ òsì ráàpù tàbí ọ̀fẹ́ rú rẹ̀ ní ìsìn orí nǹkan bọ́ọ̀ bá pupa kéèkì kò ní rẹ̀ wà bá rẹ̀ wo nǹkan wọ́n ojú orí bàbá rẹ̀ ìṣẹ̀lẹ̀ yàrá rẹ̀ ó búwo yàrá ìwé jìkà rẹ̀ bí akúnlẹ̀ gbẹgbẹ́ sọ́nù bí abíjáde rẹ̀ fẹ́fẹ́ ẹ̀yà bí ipa tó olóṣòwò ká rẹ̀ ẹ rò pé lè jẹ́ sẹ́nitẹ̀ ń tẹ̀lé jẹ́ kánsílọ̀ bẹ́ẹ̀ gbàpò sí kánsílọ̀ ẹ̀ wọlé. Stop it now stop it it's no longer funny this is not funny see the way you're insulting my daddy ṣé if you love me you used to be insulting my daddy like this do you think he will allow you marry me. marry what's that. ta ló fẹ́ fẹ́ wèrè ta ni ó fi ọ. ẹ wo ntẹ́mi wá fẹ̀ mi wá polówó mi báyìí o mi dé ló sanwó èébú fún mi ní pé àbándó òun ṣẹ́rí fún mi sí ìbú yín o tẹ́ ẹ bá tan fóònù yín láàárọ̀ èébú lẹ́gbọ̀ bẹ́ẹ̀ tán lọ́sàn lẹ́yìn kẹ́ ẹ̀ kó gbàgbó dátà yín èmi àti yájọ wọn ẹ panu dé kí ló dé sí ọ́n dáadé san lẹ́nu yín sẹ́ ẹ̀kẹ́ ìlú mi ni ẹ̀ rẹ́nu bàbá sí wọ́n ti láàbẹ́ ẹnu wọ́n ti wá tóbi pé àtàbẹ́ gírín àtàbẹ́ rẹ́ẹ̀dì gbogbo òfurufú sílẹ̀ sí látàn kò sí nǹkan kan tí wọ́n ní lẹ́ẹ̀dẹ̀ nìkan ní àndá ìsìn ní àndá ẹ̀yàn ní àndá ẹja ní àndá àmọ̀ ní àndá àwò wúrà dàràdẹ́ wọn mọ́ sí ń wò tẹ̀bẹ̀lẹ̀ òsì ẹ̀rí nǹkan àmọ̀ bá àbọ̀ lọ́mọ bódìdí lọ́mọ ni àmọ̀ yóò sì dodo lẹ̀ ni wo ṣe hàn ká bí ẹnìyàn fún ní pé kò sí wàhálà èmi ti parí iṣẹ́ tèmi jẹ́ lọ gba balance kí mi dí ó tó jáde lọ kọ́mọ̀dé pé mo wá bí èmi kàn waste oúnjẹ yẹn wòran kí lélẹ́. àmọ̀ tó gbà mí. I could have killed a lot. owó mọ́tò dà kí mọ́ra lọ́wọ́ fò kí máa yín mọ́ bá dùn fún. ẹ ní ẹ lélẹ́ tẹ́lẹ̀ ń wo tẹlifíṣàn white and black tí ọ̀là antena tẹ́ ń wúra kọ̀rakọ̀ bí ẹni ó gbé pé sàgàrì kò sí wàhálà ẹ máa wo ẹ máa sún kẹ̀kẹ́ yọ máa sún ẹ̀yìn bígbà tọ́jà ẹ̀dẹ́ fẹ́ tú ẹ rí pàmì ètè wọn ṣe rí bí ètò mo tá ní olóúnjẹ ẹ dákun ẹ panudé èsì ń bọ̀ aláìmọ̀ ń tọkàn ọ̀rọ̀ àwọn bíi ti wọ̀nyí.